Kí a gbàdúrà. Let us pray. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi ti Nazareth. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti dúró níwájú rẹ lálẹ́ yìí. Lórí ilẹ̀ tuntun yìí láti sọ̀rọ̀ rẹ, ògo ni forúkọ rẹ. Mo dúró nínú ẹ̀jẹ̀ Jésù Kristi olùkọ́ mi. Mo wá dé gbogbo agbára kágbára. Gbogbo agbára tó ń bẹ lófurufú. Agbára tó ń bẹ nínú igi. Agbára tó ń bẹ nínú igbó. Agbára tó ń bẹ ní ilẹ̀. Agbára tó ń bẹ nínú àpáta. Agbára tó ń bẹ nínú omi. Agbára tó ń bẹ nínú ènìyàn. Agbára tó ń bẹ nínú ẹranko. Èyíkéyìí tó lè wà ní àyíká yìí nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ wọnú ìdè. Amen. Gbogbo agbára tó lè dènà iṣẹ́ ìyanu Ọlọ́run lálẹ́ yìí mo pàṣẹ iná ọ̀run kó sọ̀kalẹ̀ lórí yín. A kọ wípé Ọlọ́run mi ó jẹ́ Ọlọ́run ajónirun. Gbogbo ipá ọ̀tá iyèméjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìdènà iná kó sọ̀kalẹ̀ lórí. Amen. Mo wá pàṣẹ ẹ̀rí tara lọ sínú òkun báyìí. Ògo Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ọ̀run kó fàya. Kí ògo rẹ̀ kó sọ̀kalẹ̀. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Lálẹ́ yìí. Tonight, Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I thank the Almighty God. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa náà. And I give thanks to our Father, Alákòóso gbogbogbò ìjọ the government. General Overseer of the Gospel Faith Mission International, Pastor Dr. Iwabina. Pastor Dr. Yu Abina. Olúwa yóò wà pẹ̀lú I wọn. pray the Lord will be with him. À ń gbàdúrà ẹ̀mí gígùn ní tiwọn lórúkọ Jésù. We are praying in the name of Jesus Àti gbogbo ìgbìmọ̀ ìjọ and yìí. members of the Executive Council. Lálẹ́ yìí, Tonight, mo dìde dúró ní orúkọ Jésù I Kristi olùkọ́ stand mi. in the name of the Lord Jesus, my Láti teacher, sọ ọ̀rọ̀ Jésù Kristi. to proclaim the gospel of Mo Christ. fẹ́ ròyìn olùkọ́ mi Jésù. Mo mú ìròyìn Jésù Kristi olùkọ́ mi wá. I bring you the good news of my Lord Jesus. Pé lálẹ́ yìí, But tonight, bó ti ń ṣe, as he has been doing, yóò ṣe bẹ́ẹ̀ lálẹ́ yìí. he will do so tonight. Bíbélì wípé The Bible says, Jésù kan náà ní lánàá. Jesus Christ is the same Òun yesterday, kan náà ní lónìí today, àti títí láéláé. and the same forever. Pour ceux de la francophonie, je vous invite de nous suivre si vous êtes sur votre écran. Nous sommes dans la ville de Cité de l'Évangile à Ogumaki. Alors nous sommes là ce soir, soirée de miracle. Jésus-Christ est l'homme de miracle et non moi. Alléluia. Èdè French ni wọ́n fi bá wa sọ̀rọ̀ yẹn. Àwọn tó Jésù gbọ́ ti ní gbọ́. Alléluia. Sẹ́yìn náà gbọ́. Jésù ní oníṣẹ́ ìyanu. Jesus is the miracle worker. Jésù ní oníṣẹ́ ìyanu. Jesus is the miracle worker. Èmi ìránṣẹ́ Jésù ni mo jẹ́. I am the servant of Jesus. Ohun tí mo dìbò nínú ọ̀rọ̀ Jésù nìyí. This is what I am clinging to in the Nínú word ìwé of Jesus. John 14 verse 12 to 14. In the book of John chapter 14 verses 12 to Ó ní 14. lóòótọ́ ni mo wí fún yín. Says truly I say to you, Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́. whosoever believes in me, Iṣẹ́ tí mo ṣe ni yóò ṣe. this work that I do, he will do, Èyí tó ju wọ̀nyí lọ ni yóò máa ṣe. even greater ones. Ohunkóhun tí ẹ bá béèrè And whatsoever you ask lọ́wọ́ bàbá, from the Ní orúkọ Father mi. in my name, èmi ò ṣe. I will do it. Lálẹ́ yìí, Tonight, ohunkóhun tí wọ́n béèrè lọ́wọ́ bàbá. whatever I will ask for from Nítorí the Father, tirẹ̀
because of you, lórúkọ Jésù in the name of Jesus, a ó rí gbà. it will be performed because you will get it. ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Let's go into the scriptures. gbé bíbélì rẹ. Take your Bible. a ó kà nínú ìwé ìrere ti Matthew. We read from the Gospel according to St. orí Matthew, kẹwàá verse 10, ẹsẹ̀ chapter 10, keje dé kẹjọ. chapter 10, verses 7 and 8. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ máa ṣe dídá ara fún àwọn ọlọ́kùnrùn. Ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́. Ẹ sì jí àwọn òkú dìde. Kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Bẹ́ẹ̀ni. Ó parí ẹ̀. Yes, sir. Kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà á. Ọ̀fẹ́ ni kí ẹ fi fún ni. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Jésù Kristi. The Lord Jesus Christ, Nígbà tó pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. when he called his disciples, Ó fún wọn ní àṣẹ. he gave them the authority. Ẹ lọ kẹ́ lọ wàásù ìrere Said, náà. go and preach the gospel. Ẹ lọ sọ nípa ti ìjọba náà. Speak of the kingdom. Ó sì fún wọn ní àṣẹ. And he gave them the authority Láti ṣe ìmúláradá. to heal, Láti ṣe àwòtán gbogbo àìsàn. to heal the sick and to cleanse Láti the sọ àwọn lepers, adẹ́tẹ̀ di mímọ́. to cleanse the lepers, Láti jí òkú ǹde. to raise the dead. Ó sì wá sọ, ó wá kìlọ̀ fún wọn. And he wants them. Ó kìlọ̀ fún He wọn. wants Ó ní them. ọ̀fẹ́ lẹ rí gbà. Freely you have received. Ẹ gbọ́ mi dáadáa, Listen ọ̀fẹ́ to lẹ me rí very well. gbà. Freely you have received. Ọ̀fẹ́ ni kẹ́sì máa fi fún And àwọn freely ènìyàn. also you should give. Hallelujah. Amen. Nípa eléyìí, Through this, mo fẹ́ sọ wípé I want to say gbogbo that àwọn tó ń gbé orúkọ Jésù. all those calling upon the name of Tó ń gbé Jesus, orúkọ Jésù. they are calling the name of Tó Jesus, fi ń gbowó. and they raise money through that Wọ́n ṣe name, lòdì sí àṣẹ Jésù Kristi. commercializing the name of Jesus, Ẹ̀bùn doing Ọlọ́run contrarily. ọ̀fẹ́ ni. Meanwhile, the gift of God is free. Àkọlé ọ̀rọ̀ mi lálẹ́ yìí. And from me tonight, Ó ní ó fún mi ní ohun gbogbo lọ́fẹ̀ẹ́. the topic tonight is He gave us all things freely. Ó fún mi ní ohun gbogbo He lọ́fẹ̀ẹ́. gave me all things freely. Ǹjẹ́ ẹnìkan lè sọ bẹ́ẹ̀ báyìí? Can somebody say that? Sọ kí n gbọ́ o. Say, let me hear you. Ó fún mi ní ohun gbogbo He lọ́fẹ̀ẹ́. gave me all things freely. Hallelujah. Hallelujah. Jésù fún wa ní ohun gbogbo lọ́fẹ̀ẹ́. Jesus gave us all things freely. Ọlọ́run fún wa ní ohun gbogbo God lọ́fẹ̀ẹ́. gave everything freely. Òjò tó rọ̀ yìí, The rain that falls ọ̀fẹ́ ni Ọlọ́run fún wa. is free from God, Kò gbowó lọ́wọ́ wa. not charging anyone. Ó ń fún wa lójú, ó ń fún wa lómi lọ́fẹ̀ẹ́. He gives us water free of charge. Nàìjíríà ń bí FOC. Nàìjíríà ń bí ni a ò mọ rírì omi. It is here in Nigeria that we don't know the worth of water. Tẹ́ ẹ bá ti gòkè lọ sí òkè òkun lọ́hùn. If you go outside Nigeria, Tẹ́ ẹ bá ti overseas kọjá countries, bọ́dà. the moment you cross the border, Omi ẹ̀rọ tó bá ń jáde yẹn, the tap water owó ni. is money. Gbogbo nǹkan owó ni. Everything is money. But Ọlọ́run fún wa lọ́fẹ̀ẹ́. God gives freely. Ọlọ́run fún wa ní oòrùn lọ́fẹ̀ẹ́. God gave you the sunshine freely. Ìmọ́lẹ̀ tí Ọlọ́run a ò kì í sanwó. You don't pay for God's own light. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ eléyìí tí a ń lò yìí à ń sanwó ẹ̀ ni. But for this electricity, we are paying. Hallelujah. Hallelujah. Wo èémí tó mí yìí. Look at the breath in your nostrils. Tó bá jẹ́ pé o fẹ́ sanwó èémí tó mí yẹn. If you want to pay for the breath in your Ọdún nostrils, tó ti ní. for the number of years you have Tó acquired, bá fẹ́ sanwó èémí yẹn. if you want to pay for the breath, Ǹjẹ́ o lè san? can you even afford it? Hallelujah. Amen. Ọkùnrin kan ní 70 years So a man at 70 years, ní ó ṣàìsàn. he was sick. Kò lè wá tọ̀ mọ́. He could not urinate. Ó bá lọ, wọ́n bá gbé lọ sí hospital. So he was taken to the hospital. Wọ́n bá fi sọ́ọ̀dù fún ohun tí ó ń fa ìtọ̀ jáde. The man had to be dilated Ọ̀sẹ̀ kan péré ni wọ́n ṣe fún. for just 1 week. Lẹ́yìn ọ̀sẹ̀ kan yìí, After 1 week, wọ́n mú bíìlì wá fún. they brought him the bill. Bí wọ́n ṣe mú bíìlì wá fún The báyìí, moment the bill was brought to ní him, ọkùnrin bá bú sẹ́kún. the man began to weep. Ó ní Said, yéé. oh, Irú ìgbésẹ̀ wo ni yìí? what kind of debt is this that I've Fún incurred? 70 years. For 70 years, Òun tọ̀ lọ́fẹ̀ẹ́. urinating freely, N ò san orí. not paying a farthing. Ó wá jẹ́ pé ọ̀sẹ̀ kan péré tí n ò lè dá And ìtọ̀ now, fúnra òun. for just 1 week that I cannot do it of my own Wọ́n accord, gbé bíìlì wá fún un.
They gave me a Ìwọ bill. olùgbọ́ mi, My hearer. ìtọ̀ tí ìwọ ń tọ̀ lójoojúmọ́ yẹn. What about this urination that you make Ǹjẹ́ every day? bí wọ́n bá mú bílẹ̀ wá pẹ́ fún títí bóyá 60 years lóní, 50 years lóní, 70 years lóní, ǹjẹ́ ò lè san án tán? Assuming you have 50 years, 60 years, or 70 years, can you afford the bill? Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní ọ̀fẹ́. But God gives us freely. À ń tọ̀ lọ́fẹ̀ẹ́. You urinate freely. À ń ṣu lọ́fẹ̀ẹ́. You defecate freely. Ẹlòmíì tí ò bá só. Some people will even fart. Wọ́n á lo oògùn fún ara gbogbo nǹkan láti lè so. And if they don't fart, they will give them all kind of medication so that they can do that. Falala. And freely you defecate, you do Ẹ wo bí a ṣe everything. ń rìn báyìí, à ń rìn. You see some people, they will be walking. Ẹlòmíì ní sì kò lè rìn mọ́. Some cannot walk again. Ṣùgbọ́n fún ìṣẹ́jú àbí ọjọ́ tí ò bá rìn. But for the number of days you do not walk. Bọ́ ọ bá lọ sí hospital. If you go to the hospital, Tí wọ́n bá ṣe fún ọ. and what will they do for Wọ́n á you? kọ́ ẹ bí a ṣe ń rìn. If they give you the therapy, Wọ́n wá gbé bíìlì rẹpẹtẹ fún they ọ. will give you an exorbitant bill. Nígbà náà wàá mọ ìyàtọ̀ tó wà nú ẹ̀. And then you notice the difference. Ọlọ́run wá fún wa ní ohun gbogbo lọ́fẹ̀ẹ́. God gives everything freely. Ọlọ́run wá dára. God is good. Jésù Kristi wípé The Lord Jesus Christ says, àlàáfíà ni mo fi fún yín. "Says my peace I give unto Kì you, í ṣe bí ayé ti ń fi fún ni. not as the world gives." Alléluia. Amen. Il m'a tout donné gratuitement. Gratuitement. Il m'a donné tout gratuitement. Ó fún mi ní ohun gbogbo lọ́fẹ̀ẹ́. Gratitude. He gives me Love. everything freely. Lọ́fẹ̀ẹ́. Freely. Alléluia. Amen. Ẹ jẹ́ kí n sọ ìtàn obìnrin kan àti ọkùnrin kan. Let me tell you the story of a man and a Wọ́n woman. fẹ́ sọ nípa ti obìnrin oníṣun ẹ̀jẹ̀. I will tell you of the woman suffering from hemorrhage. Hallelujah. Amen. Hallelujah. Hallelujah. Nínú ìwé Matthew. In the book of Matthew, No, nínú ìwé Mark. the book of Mark, A sọ nípa ti obìnrin náà. it is written about the woman. Ní Mark chapter 5 verse 25 to 27. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ Aha. ní ọdún 12. Aha. Ẹni tí ojú rẹ̀ sì ti rí ohun púpọ̀. Ojú rẹ̀ sì ti rí ohun púpọ̀ fún Lọ́dọ̀ ọdún àwọn 12. oníṣègùn. Lọ́dọ̀ àwọn oníṣègùn. She's seen Tí ó many sì ti things. ná ohun gbogbo tí ó ní tán. Ó ti ná ohun gbogbo tí ó She ní has tán. spent all that Tí she kò had. sì sàn rárá. Kò ṣe kí ni o? Kò sàn. Kò sàn It rárá. was not better for her. Ṣùgbọ́n Ẹ̀hẹ́n. kàkà bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀. Ó ń pọ̀ síwájú. Ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúrò Jésù, ó wá sẹ́yìn rẹ̀. Ó tó Láàárín ó tó ọ̀pọ̀ ó tó. Kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ sí ni. Instead, it was increasing. Obìnrin yìí This woman, kì í ṣe pé ó jẹ́ ọ̀dọ́mọbìnrin. she was not a young woman. A ò mọ iye ọdún rẹ̀. We cannot decide Obìnrin the ti age, dàgbà. but she was an aged woman. Ó sì She ti ń was, ṣe nǹkan oṣù rẹ̀ she was of age, lóṣooṣù. and she was observing her period, Ọjọ́ bíi méjì àbí ọjọ́ Monthly. márùn-ún gẹ́gẹ́ bí either ìṣàwọ̀ 3 obìnrin. days or 5 days. Lọ́fẹ̀ẹ́ ló sì ń ṣe. And freely she was observing it. Lóṣooṣù Monthly, lọ́fẹ̀ẹ́ ló ń ṣe. freely. Ṣùgbọ́n oṣù kan á wá But a month came, torí nǹkan oṣù rẹ̀. she saw it. Bí eré And just like that, ọjọ́ márùn-ún 5 days, ọ̀sẹ̀ kan 1 week, oṣù kan 1 month, ọdún kan 1 year, títí fún ọdún 12. till it got to the 12th year. Ọdún 12. 12 solid years. Ọdún 12. 12 years. Bíbélì wípé And the Bible says kò lè dúró jẹ́. she could not wait. Ó gbọ́dọ̀ máa wá ìwòsàn káàkiri. She will always be going around to seek for healing. Ìwọ náà wò ó nígbà tí àìlera wá fún ọ. Now, when you have any ailment, Gbogbo ọdún tó o ti ní ìlera sẹ́yìn wàá gbàgbé rẹ̀. you forget all those years when you have enjoyed good health. Wàá bẹ̀rẹ̀ sí sáré kiri. You will be running helter and skelter. Bóyá ìwọ tó wò mí nísìn. Perhaps you watching me, Níbikíbi tó gbé tó ń wò mí. wherever you are watching me, Ìwọ náà ìṣòro kan ti bá ọ báyìí. you are battling with one problem or the other. Ó ń sáré kiri. You are running about, Bí obìnrin orísun ẹ̀jẹ̀. just like the woman with issue of Bíbélì blood. wípé And the Bible says ó ná ọ̀pọ̀lọpọ̀ owó she spent so much lọ́dọ̀ onírúurú àwọn oníṣègùn. to so many people, Onírúurú àwọn magician. so many magicians and herbalists. Hallelujah. Amen. Hallelujah.
àwọn ènìyàn bíi Símónì oṣó. People like Simon the sorcerer. Ó ti gba ọ̀dọ̀ irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀. She had consulted with those people. Àwọn ènìyàn bíi Bá Jésù. People like the Bar Jesus. Ó ti gba ọ̀dọ̀ gbogbo àwọn ẹni She had bẹ́ẹ̀. consulted with such people. Síbẹ̀síbẹ̀ kò ní àlàáfíà. Yet she had no peace in her system. Ìṣòro yìí ń pọ̀ sí ni. The problem was Ó increasing. gbàgbé gbogbo àlàáfíà tó ti ní And she kọjá. forgot that she at one time or the other had peace. Bóyá ìwọ náà Perhaps you ìṣòro kan bẹnu ayé rẹ. are grappling with one problem. Àìsàn kan wá sí ayé rẹ. You have one sickness in your Ó ti lọ system. sí ọ̀pọ̀lọpọ̀ hospital. You have gone to many Ó ti hospitals. lọ sọ́dọ̀ àwọn oníṣègùn You have gone to many Ó ti medicalists. ṣe títí ó ti ṣe é tì. You have tried so many things. But lọ́jọ́ kan But one day, obìnrin gbọ́ gbúrò Jésù. woman heard about Jesus. Ó gbúrò Jésù. She heard about Jesus Ó sì wá sọ̀rọ̀ Jésù. and she came to Jesus. Ó sọ nínú ọkàn rẹ̀ wípé And she said in her ó heart wá pẹ̀lú that ìgbàgbọ́. I came with faith, Pé tí ọwọ́ mi bá lè ka ìṣẹ́jú that aṣọ if I Jésù, can only touch the hem of his èmi ó garment, sàn. then I will be made whole. Hallelujah. Amen. Ìpinnu ọkàn ni. It was a strong Ìgbàgbọ́ determination. láti inú ọkàn wá nìyẹn. Faith from the heart. Ǹjẹ́ ìwọ náà gbàgbọ́ pé lálẹ́ yìí Do you also believe tonight nípa iṣẹ́ ìránṣẹ́ ti alẹ́ yìí? that through tonight's Ǹjẹ́ o ministration, gbàgbọ́ pé ìwọ ó gba ìwòsàn do bí? you believe you'll be healed? Hallelujah. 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 Bíbélì wá wípé And the Bible says, nígbà tó fọwọ́ kan ìṣẹ́jú aṣọ Jésù, when she touched the hem of Jesus' garment, ẹ̀jẹ̀ náà sì já dúró. the issue of blood stopped. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀rí obìnrin náà. Let us listen to the woman's Ẹ jẹ́ ká testimony. gbọ́ verse 29. Àkàbà yìí pé verse 29. Verse 29. lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Hallelujah. Amen. Bó ti fọwọ́ kan Jésù. When she touched Jesus, Bó ti fọwọ́ kan Jésù. on touching Jesus, Lọ́gán instantly ẹ̀sùn ẹ̀jẹ̀ rẹ̀ ó sì gbẹ. the hemorrhage stopped. Lálẹ́ yìí Tonight, gbogbo orísun ẹ̀jẹ̀ gbogbo wàhálà ayé rẹ̀ yóò dá ọ dúró. whatever fountain of blood or fountain of problems in your life will be stopped. Ọlọ́run tó ṣe ti obìnrin yìí. The Lord who did for that woman, Èyí tó fọwọ́ kan ìṣẹ́jú who aṣọ touched the Jésù. hem of Jesus' garment Ẹ̀sùn ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ. and was made whole, Hallelujah. amen, Yóò mú tiẹ̀ náà gbẹ lálẹ́ yìí. will do yours also tonight. Ẹ wá wo ohun tí obìnrin wá ṣe. Let's see what the woman did. Verse 33 to 34. Verses 33 to Ṣùgbọ́n 34. obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì. nígbà tí ẹlẹ́yìn ṣẹlẹ̀ Jésù wípé ta ló fọwọ́ kàn mí. When it happened, Jesus said, "Who touched me?" Àwọn àpòsù sọ pé The báwo la apostle ṣe lè mọ ẹni tó fọwọ́ said, "How kàn. would you have known that somebody touched you?" Ṣùgbọ́n obìnrin náà But the woman, pẹ̀lú ìbẹ̀rù with trembling, ó sáré wá. she came. Hallelujah. Hallelujah. Ìwọ náà gbọ́dọ̀ sáré wá lálẹ́ You yìí. must also come running tonight. Kí ló wá ṣe? And what did she nígbà tí ó do? mọ tí a ṣe lára òun Ahán. ó wá ó sì wólẹ̀ níwájú rẹ̀. Ó kúnlẹ̀ níwájú ó Jésù. sì sọ gbogbo òtítọ́ fún Ó un. sọ She gbogbo knelt òtítọ́ before fún. Jesus and told him the whole truth. ó sì wí fún un pé Ahán. ọmọbìnrin ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Tún bẹ̀rẹ̀ ọmọbìnrin. ọmọbìnrin Ahán. ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Your faith make you Máa whole. lọ. Go in peace. Gbóná máa ṣe kí. máa lọ ní àlàáfíà. Hallelujah. peace. Hallelujah. Máa lọ ní àlá. Go in peace. Lálẹ́ yìí, Tonight, wọ́n lọ ní àlàáfíà. you will go home in peace. Ṣùgbọ́n ohun tí o gbọ́dọ̀ ṣe nìyí. But this is what you must do. Pẹ̀lú gbogbo ẹ̀yin tó wò mí lókèrè. With all of you viewing us from afar, Ẹ kó gbogbo àwọn abirùn yín wá sí di àwọn ọmọ òwòrán yín. bring all your children near your television set. Rassemblez tous les malades devant vos écrans. Et croyez en Jésus-Christ. Il est toujours le même. Il n'a jamais changé. Alléluia. Amen. Lálẹ́ yìí, Tonight, bí Jésù ti ṣe fún obìnrin náà, as Jesus did unto the woman, ó fún un ní ìwòsàn lọ́fẹ̀ẹ́. he gave her healing freely. Ó ṣe ohun gbogbo fún un lọ́fẹ̀ẹ́. He did everything for her freely. Jésù wò ó sàn lọ́fẹ̀ẹ́. Jesus healed her freely. Ó sì wá jẹ́rìí sí agbára Ọlọ́run. And she came to give testimony to the Ohun power tó of mú God. púpọ̀ láti pàdánù ire wọn ni pé
What makes people to forfeit their goodness Wọ́n ò is mọ bí a ṣe ń jẹ́rìí sí agbára Ọlọ́run. they don't know how to testify to the power of God. Nígbà tó wá jẹ́rìí, When the woman came to ó testify, tún gba ire mi. she took another goodness. Ẹ jẹ́ ká tún lọ sí ìtàn ẹnì kejì. Let's see the second person. Mo tún sọ nípa ti ọkùnrin ará Samaria adẹ́tẹ̀. You want to see that man from Samaria, a Nínú leper. ìwé Luke chapter 17 verse 14 to Luke 19. Luke 17 verses 19. Nígbà tí ó rí wọn, Nígbà tó rí wọn, ó wí fún wọn pé, ó wí fún un pé ẹ lọ ìfi ara yín hàn fún àwọn àlùfáà. ẹ lọ fara yín hàn fún àwọn Ó àlùfáà. sì ṣe, Ó sì ṣe. bí wọ́n ti ń lọ, Eh, wọ́n sì di mímọ́. ahán, Nígbà tí ọ̀kan nínú wọn rí i pé a mú òun lára dá, eh, ó padà, ahán. ó sì fi ohùn rárá yin Ọlọ́run lógo. Oh yes. Ó sì wólẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ahán. Ó dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Oh. Ará Samaria ni òun sì ṣe. Ahán. Jésù sì dáhùn wípé, Eh. àwọn mẹ́wàá kí a sọ di mímọ́. Mẹ́wàá ni mo wo san. Àwọn mẹ́sàn-án yòókù wá dà. Ahán. A kò rí ẹnìkan tí ó padà wá fi ògo fún Ọlọ́run. Ahán. Bí kò ṣe àlejò yìí. Ahán. Òun sì wí fún un pé, Yes. dìde. Dìde. Kí o sì máa lọ. Ahán. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Hallelujah. Amen. Jésù mú adẹ́tẹ̀ mẹ́wàá. Jesus Dáradára. cleansed 10 lepers. Ó sọ wọ́n di mímọ́. He cleansed them. Ṣùgbọ́n mẹ́sàn-án jẹ́ aláìmoore. 9 out of the 10 were ungrateful. Àwọn aláìmoore máa ń pọ̀ ju àwọn tó moore. The ingrates are normally plentier than the grateful ones. Bí ayé bá mọ̀ wípé agbára Ọlọ́run ló ń jẹ́ kí òun mí kalẹ̀ tí ẹ̀mí wọn ṣe wà nínú òun. If you know that it is the power of God that makes you breathe and that it is the power of God that makes you to be alive, Ẹnikẹ́ni ò ní máa gbéraga sí Ọlọ́run. none will proud himself against God. Ẹnikẹ́ni ò ní máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. None will speak blasphemies against God. Ẹlòmíì máa ń sọ̀rọ̀ bíi pé òun ló jẹ́ lágbára lórí ẹ̀mí ara rẹ̀. Some people will even be thinking that they have the power over their own flesh and their Adẹ́tẹ̀ spirit. mẹ́wàá yìí wọ́n gba ìwòsàn. The 10 lepers were cleansed, Ṣùgbọ́n ẹnìkan padà wá. but one came back. Ó pẹ̀lú ìyìn àti ògo. He came back to give glory and Ó praise. wólẹ̀ lábẹ́ Jésù lẹ́sẹ̀ He Jésù. bowed at the feet of Jesus. Ó wá sọ pé Jésù mo dúpẹ́ He lọ́wọ́ said, rẹ̀. Jesus, I thank you. Mo ti di mímọ́ báyìí. I have been made whole. Mo di mímọ́ báyìí. I have been made whole. Jésù wípé. And Jesus said, Adẹ́tẹ̀ mẹ́wàá ẹ̀yin mẹ́wàá ni mo ti mú lára dá. when 10 lepers not cleansed, Àwọn mẹ́fà yòókù dá. where are the other 9? Ìwọ nìkan ló wá tó You wá are the only jẹ́. one that come. Ìwọ So, nìkan ló mọ̀ọ́re. you are the only one who is grateful. Jésù wípé And Jesus said, máa lọ. go. Ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Your faith makes you whole. Àlàáfíà kó wà pẹ̀lú May the rẹ̀. peace of God be with you. Hallelujah. Amen. Ìwọ olùgbọ́ mi. My hearer, O gbọ́dọ̀ wà nú ẹgbẹ́ tó mọ̀ọ́re. you must be among the grateful Lord. Ṣùgbọ́n ẹgbẹ́ tí ò mọ̀ọ́re ló máa ń pọ̀ jù. But the ungrateful Lord is always plenty. Ẹgbẹ́ tó mọ̀ọ́re kì í pọ̀. Yeah, the grateful ones are not Mi ò wá many. mọ nínú ẹgbẹ́ tí wọ́n wà nínú àwọn I ẹgbẹ́ don't know méjì. which group you belong to. Vous qui me regardez de loin, soyez conscients que Jésus-Christ est là où vous êtes. Et soyez dans le groupe de ceux qui sont reconnaissants. Ne soyez pas dans le groupe des ingrats. Alléluia. To God Ẹ be má the wà nínú glory. ẹgbẹ́ àwọn aláìmoore. How many of you are among the ungrateful ones? Ẹ wà nínú ẹgbẹ́ àwọn tó moore. You are among those ones who are Jésù grateful. súre fún. And Jesus blessed him. Ó sì ní And he máa said, lọ ní àlàáfíà. go in peace. Lálẹ́ yìí, Tonight, nǹkan márùn-ún ni mo fẹ́ sọ fún ọ. I want to tell you 5 Ìgbésẹ̀ things, márùn-ún 5 steps. bó ti wà níbí lálẹ́ yìí. As you are here tonight, Bó ti wù kí ìṣòro rẹ pọ̀ tó. however many your problem may be, Ohun àkọ́kọ́ tí wàá ṣe the nìyí. first thing you will do is this. Ohun àkọ́kọ́ number 1. The first thing, Tó o bá tí gba Jésù Kristi ní Olúwa àti you Olùgbàlà have rẹ̀. not accepted the Lord Jesus as your Savior. Ohun àkọ́kọ́ ni pé kó o gba Jésù Kristi The first thing is to accept Him ní Olúwa àti Olùgbàlà as rẹ̀. your Lord and Savior. Hallelujah. Amen. Kò lè ṣeé ṣe bí o bá gba Jésù. It is impossible if you don't believe in the Lord Ṣùgbọ́n Jesus tó o bá Christ. gba Jésù But Kristi if you accept Him ní Olúwa àti Olùgbàlà as rẹ̀. your Lord and Savior, Èyí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́. this is the first step. Ìgbésẹ̀ kejì. The second step,
Wo títóbi Jésù Kristi. Look at the greatness of Jesus. Wo agbára Jésù Kristi. Imagine the power of Jesus. Bó o sì gbàgbọ́ wípé agbára rẹ̀ sì wà síbẹ̀síbẹ̀. And believe that that power is still in Wo existence. títóbi Jésù. And then you look unto Wo Jesus. títóbi agbára Ọlọ́run. Look at his might and his power. Jésù Kristi Jesus Christ. kò yí padà. He does not change. Kò yí padà. He does not change. Kò yí padà. He does not change. Òun kan náà ní He's the lánàá. one yesterday, Lónìí. the same today, Àti títí and láéláé. the same forever. Ìkẹta ni wípé. The third thing, Gbàgbọ́ wípé ó lè mú ìṣòro rẹ kúrò. believe he can alleviate your problem. Obìnrin onísun ẹ̀jẹ̀. The woman with the issue of Kó blood, tó wá sọ̀rọ̀ Jésù. before she came to Ó Jesus, gbàgbọ́ wípé ó lè mú ìṣòro ń kúrò. she believed Jesus could alleviate her problem. Ṣé o ríran ni? Is it the problem with you that you are blind? Wọ́n ní kò ṣeé ṣe. And they said it is impossible. Hallelujah. Ó ti lọ sí gbogbo hospital gbogbo ibi gbogbo wọn ní kò ṣeé ṣe. You have gone to many hospitals and medical centers and you have been told Ó it ti is ènìyàn kò impossible. ṣeé ṣe. With man it is Ṣùgbọ́n impossible. pẹ̀lú Ọlọ́run, But with God, ohun gbogbo ní ṣíṣe. all things are possible. Ohun gbogbo ní All ṣíṣe. things are possible. Hallelujah. Amen. Ní November tó kọjá yìí, In the last year, November, wọ́n pè mí kíákíá láti lọ sí Toulouse ní France. I was given an urgent invitation to a Tunis in Ọkùnrin kan France. tó ní glaucome tí ò ríran fún ọdún mẹ́wàá. A man who could not see for 10 years. Tí Jésù múlá dá lọ́jọ́ ìpàdé ìsọjí ìpàdé convention báyìí ní Toulouse. Just Òyìnbó ni. in a garden like this, Jesus healed him. In Bí mo ti France. gbàdúrà lórúkọ Jésù. As I prayed in the name of the Lord Ọ̀pọ̀ Jesus, iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀. many miracles and wonders happened. Bàbá yẹn tó ní glaucome lẹ́sẹ̀kẹsẹ̀ ojú ẹ̀ là wá. That man who was blind immediately received his sight. Ní 94. In the year 1994, Nígbà tó di August ọdún tó kọjá lẹ́yìn convention. August last year after the convention, Mo lọ bá pásítọ̀ ẹ̀ òyìnbó ni wọ́n pè é fún iṣẹ́ ìránṣẹ́ kan ní Kútọ́nu. I went to a place called Papa Square at Cotonou. Nítorí pé nígbà tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ òyìnbó yẹn ó fẹ́ fún mi lówó ó ní ṣíìpù ni wọ́n fi kó kọ̀ǹténà ránṣẹ́ sí mi. Mo ní mi ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ àwọn èèyàn bíi námà nìyí mi ò gba owó ẹ̀. Ó ní kí n fún un ní àdírẹ́sì mi ò fún un ní àdírẹ́sì mi ò sì fẹ́ gba tiẹ̀ náà. Láti 94 mi ò tún gbúròó ẹ̀ mọ́. And since 1994, I didn't hear anything from him. Even when it happened, he sent for me. He asked for my address. He wanted to give me container of goods and so on. I said no, because I said these are people in the order of Naaman. Nígbà tí mo rí pásítọ̀ ẹ̀ ní August. When I saw his pastor in Ló bá August, dì mí mú. he held me. Ó ní pásítọ̀ Sọ́sà. The Pastor Sosa, Mo ti ń wá ẹ ti pẹ́. I've been looking for you. Mo ní ọkùnrin yẹn kọ́ṣọ́ ti kú. Ní I bàbá said- ẹ̀yìn ọkùnrin ti dàgbà nígbà náà. I said, what about that man? Is he dead? Ọkùnrin tó lọ sí ọ̀rọ̀ ẹ̀ṣọ́ ti kú. The man whose eyes were Ó open. ní rárá kò kú. He said, the man is not dead Mo ní yet. tí o bá sì kú ojú ẹ̀ á ti parẹ́. He said, if he's not dead, Ó ní then rárá ó sì ríra. his eyes must have been closed again. The man said, no, Ẹ it's pàtàkì fún him. Jésù Kristi. Clap Láti for Jesus. 94. Since the year 1994. Ó bá ní ẹ̀yà tún máa bọ̀ sí Toulouse kíákíá báyìí. And he said I should come to his place right away. Ó sì sanwó ọkọ̀ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ mo tún lọ sí Toulouse fún ti convention mi. So the flight was paid for and I went to that place, Tunis in France, Bẹ́ẹ̀ni to Ọlọ́run conduct the tún ṣiṣẹ́ ministration. ìyanu lọ́pọ̀lọpọ̀ ní And Toulouse. God did a lot of signs and wonders in Mo Tunis. jẹ́ ìsọ fún ọ. I want to tell you Ohun tí a yóò lè ṣe. what the world cannot Ohun do, tí àwọn alágbára yóò lè what the ṣe. powerful men in the world cannot do, Jésù lè ṣe. Jesus can do it. Àní orúkọ Jésù ó lè ṣe. The name of Jesus can do it. Ǹjẹ́ wo gbàgbọ́ wípé Jésù lè ṣe? Believe that Jesus can do it. Ìkẹta ni ìkẹrin. The fourth one, Mú ìgbàgbọ́ rẹ wá sínú ìṣe lẹ́yìn tí a bá ti gbàdúrà. activate your faith after the prayers. Nígbà tí a bá gbàdúrà, When we pray, a ní dídé ṣe ohun tí ò lè ṣe. we say, do all those things you could Ó ní, not mi ò do. máa lè ṣe. You said, God, I cannot do Ẹnu this. ẹ ti sọ pé ò lè ṣe, ó sì ní lè ṣe. You have said you cannot do it, so you will not be able to do Ṣùgbọ́n it. sọ pẹ̀lú ìgbàgbọ́ mo lè ṣe. But you say, with faith, I can do Tó o it. bá yarọ dìde, tó o bá ṣubú Even if you are dìde. crippled, get up. If you fall down, get up again. Adití bá wà ń bẹ̀, bẹ̀ sí pàtẹ́ ó sí létí. If you are deaf,
And if somebody is dead near you, begin to clap into his ears. Even the dumb person. Those things you cannot do. After the prayers, begin to do them. Activating your faith. That's the fourth note. The fifth note. This. When you notice any difference, come. Come to give testimony to the power of God. If you don't have the opportunity here, tell that person beside you. And as you are going, begin to give the testimony. Even when you get back home, give testimony of the Lord Jesus Christ and the things he has done. The moment you begin to give testimony, devil will run from you. And then, pardon? He said he has given testimony concerning the man. He has given testimony about the man. Anyone who gives testimony concerning Jesus, that Jesus heals him or her, you have given the testimony to someone. That sickness does not have power to come back again. But if you do not give testimony, that sickness will hide somewhere. He said, after all, he doesn't know I've gone. And then come back. And for this reason, giving testimony to the power of God is very important. The 5 steps are the things that will help you to obtain all things freely from God. The first one, accept the Lord Jesus as your Lord and Savior. The second one, look unto the greatness of the Lord Jesus. The third one, believe that He is able to take away your problem. The fourth one, hallelujah. Hallelujah. Activate your faith. Fifth one, testify to the power of God. He did all things freely. He healed that woman with hemorrhage freely. He did not collect anything. He cleansed the lepers freely. He did not collect anything. And yours too shall be done freely, without collecting anything, without collecting anything. He will do yours perfectly. Let somebody rise and say, "He will perfect mine tonight." Say, "He will perfect mine tonight." Hallelujah. Amen. Hallelujah. Amen. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Hallelujah. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. I say glory be to God in the highest. Glory to God in the highest. Hallelujah. Amen. Ní ọjọ́. There at Ọjọ́. À ń rí ìrì iṣẹ́ ìyanu. We were only having dews of miracles. Ní Gospel Town. In Gospel Town. À ń rí ìrì iṣẹ́ ìyanu. We had dews of the gospel of the miracles. But in the international gospel city, there is going to be rain, torrential downpour. Hallelujah. Amen. Òjò iṣẹ́ ìyanu. It's going to be a downpour, rains of miracles. Òjò ìyanu yóò sì rọ̀. Ìgbẹ́kẹ̀ lè rọ̀ lẹ́mí. Àórí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìyanu. Òjò
jẹ́ ká lọ sínú àdúrà. Let's go into prayers. Lálẹ́ yìí. Tonight, Gbogbo ẹ̀yin tó wá sábẹ́ gbọ̀ngàn yìí. all of you in this auditorium Àti àwọn tó ń wò mí lókèèrè. and those viewing us from afar off, Wọ́n ò rí ìyanu Ọlọ́run. you will experience the wonders of God. Ẹnikẹ́ni kò ní kó lábẹ́ gbọ̀ngàn yìí àti gbogbo àwọn tó ń gbóhùn mi láì rí ìfọwọ́kan Ọlọ́run. Nobody, including those who are hearing us from afar off, will live here without having the touch of God. Kẹ́ ń sọ fún ọ. Let me tell you, Wò bí ìrora yẹn ti wà lára rẹ kó o tó wá sí pápá yìí. see the magnitude of the pain you experienced before you came here. You came here Mo rather. sọ fún ọ pẹ̀lú ìdánilójú. And I'm telling you with assurance Pé kí n tó gbàdúrà, that before I pray, ìwà wá ìrora náà sí. those things will disappear. Ohun You tí ò find lè that you ṣe not see them. tẹ́lẹ̀ wá Those things you ṣe. couldn't do, you begin to do them. Oorun tí ò kì í sùn wá sùn. You've not been sleeping, you'll be able to sleep now. Ce que tu ne pouvais pas faire avant ma prière, tu le feras après ma prière au nom de Jésus-Christ. Alléluia. We want to pray. Wàá ṣe lórúkọ Jésù. Those things you've not been doing, you will do after the prayers. Jẹ́ kí a gbàdúrà. Let's pray. Ẹni tó wà níbí, ó tí ì fàyè rẹ̀ fún Jésù. Are you here and you are here to give your life to Jesus? Ó gbọ́ lálẹ́ yìí wípé a fẹ́ gbàdúrà fún àwọn aláìsàn. You've heard tonight that we want to pray for the sick Òun folks. ló fi wá sí ìhín yìí. That's why you came. Ohun àkọ́kọ́, ó The gbọ́dọ̀ fàyè rẹ̀ fún First Jésù. thing is to give your life to Jesus. Nítorí pé èmi kọ́ ni oníwòsàn. Because I'm not the healer, Èmi ò kì í ṣe oníṣẹ́ I'm ìyanu. not the miracle worker. Jésù ló ń ṣe ìyanu. Jesus is the miracle Ó sì worker. gbọ́dọ̀ gbà á sínú ayé And rẹ̀. you must accept him into your Tó o life. bá wà níbí lálẹ́ yìí, If you are here tonight, ó tí ì fàyè rẹ̀ fún you've Jésù. not given your life to Jesus, Na ọwọ́ rẹ sókè. put up your hands. Mo fẹ́ gbàdúrà fún Raise your ọ. hand wherever you are. I want to pray for you. Bóyá alẹ́ yìí ni àkọ́kọ́ tí o wá. Perhaps tonight is your first night Ó sì tí ì bá Jésù pàdé. and you have not encountered Jesus. Ó yá na ọwọ́ rẹ sókè. Put up your hands. Ó fẹ́ fàyè rẹ̀ fún Jésù You Kristi. want to give your life to Jesus? Mo fẹ́ gbàdúrà fún I ọ. want to pray with you Lórúkọ Jésù. in the name of Jesus. Àwọn tó náwó sókè yìí Olúwa fọwọ́ kàn wọ́n lọ́wọ́. Kó fà wọ́n jáde kó nú ọ̀gbun tó ń wà. Kó sì gbà wọ́n là. Lórúkọ Jésù Olúwa wa. Bó bá wà níbẹ̀ tó ń náwó sókè jáde wá síwájú náà kíákíá. If you are there among those who raise their hands, can you please come Jáde wá forward? síwájú, jáde wá síwájú. Come forward, come forward. Kíákíá. Quickly, do that quickly. Tó bá wà nínú àwọn tó fàyè sẹ́fàyè rẹ̀ fún Jésù Kristi. You are among those who want to surrender Jáde wá to Jesus. síwájú lálẹ́ ní àkọ́kọ́ tó wá. Ẹ jáde wá. And perhaps tonight is your first Sáré wá. night. Sáré wá. Come Ẹ̀yin quickly. tó jẹ́ pé alẹ́ ní àkọ́kọ́ tẹ wá. You are coming tonight for the first time. You are coming tonight for the first time. Jáde wá. Come forward, come Mo fẹ́ forward. gba ìwòsàn. Jésù Come ló wo forward. ni sàn. You want to get your healing. Jesus. Jesus is the healer. First give your life to Jesus. Ó fẹ́ fàyè rẹ̀ fún You Jésù. want to give your life to Jesus? Ó fẹ́ fàyè rẹ̀ fún Jésù. You want to give your life to Ó fẹ́ Jesus? gba Jésù Kristi. You want to accept Ní Jesus Olúwa àti olùgbàlà as the rẹ̀. Lord and your Máa Savior? bọ̀ nísinsìnyí. Come. Alẹ́ ní àkọ́kọ́ tó wá. Tonight is your first Àbọ̀ tẹ̀sí night. wá àwùjọ ò tí fàyè rẹ̀ fún Jésù. Perhaps you've been coming and you've not Sáré máa surrendered bọ̀ wá to Jesus. sísìn. Come quickly. Láti fi ayé rẹ̀ fún Rush Jésù. forward. Come to Wá the gba podium. Jésù Kristi ní Olúwa àti Come and olùgbàlà rẹ̀. accept the Lord Jesus. Àwọn míì tó ń wà lẹ́yìn tí ó jìnnà ẹ máa bọ̀. You are there at the back. You have not surrendered to Jesus. Come. Ọ̀dà ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Hallelujah. Amen. Ẹ gbé ọwọ́ sọ́kàn àyà yín. Place your hands on your chest Ẹ máa wí tẹ̀lé mi lọ. and say after me. Lórúkọ Jésù. Olúwa mi. Lálẹ́ yìí, mo fọkàn mi fún ọ. Gbà mí là, èmi ò là. Lórúkọ Jésù Olúwa wa. Ǹjẹ́ Olúwa lágbára àti àwọn tó sì ń bọ̀ lẹ́yìn? Mo gbàdúrà fún ọ. Olúwa gba ọkàn wọn là. Amen. Kí wọn kó di ẹni ìgbàlà. Amen. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Amen. Ẹ dìde dúró. Get up. Ẹ lọ sí apá kan bíi. Go to the right hand side. Àwọn tó ń tọ́jú ilé ìsìn wọn máa bá yín sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. The Nísìnyí ẹ jẹ́ ká sanctuary gbàdúrà. will be there to Hallelujah. lead you. Now let us pray.
A wá gbóhùn sókè. Now we're going to lift our A ò voices kẹ́gbẹ́ orúkọ Jésù and Kristi. call upon the name of Ẹ ò Jesus. pe orúkọ Jésù You Kristi. call upon the name of Jesus. Wà á ní orúkọ You Jésù say, Kristi. in the name of Jesus Olúwa Christ, mo wá síwájú rẹ̀ lálẹ́ I ìpẹ̀lú come ìṣòro before ayé mi. you tonight with the problem of my life. Lórúkọ Jésù Kristi. In the name of Jesus Bá mi Christ, tì í jáde. Lord, push them out. Gbogbo ìṣòro ayé mi. Every problem in my life, Gbogbo òkè ìṣòro ayé mi. all the mountains in my Olúwa life, sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. Lord, bring them Jésù down. sọ ọ́ di pẹ̀lẹ́. Jesus, bring Ó them yá down. gbàdúrà lórúkọ Jésù Pray Kristi. in the name of Jesus. Gbàdúrà lórúkọ Jésù. Sọ fún Jésù. Gbogbo òkè ìṣòro ayé rẹ tó o gbé tọ̀ Jésù wá lálẹ́ yìí ní kó sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. Jésù Kristi Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run. You will tell God, Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé mi. all the sins that may be in my life, Gbogbo ègún. every curse, Gbogbo ẹ̀ṣẹ̀. every sin Èyí tó fa wàhálà wá sínú ayé mi. that has brought problems Tó into lè my ṣe life, ìdènà ìwòsàn mi lálẹ́ yìí. that may resist my healing tonight. Jésù Kristi. Lord Jesus, Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. let your blood Olúwa cleanse dáríjì me. mí. Lord, Ó yá gbàdúrà forgive lórúkọ me. Jésù Kristi. Shall we pray? Sọ fún Jésù kó dáríjì ọ́. Olúwa dáríjì. Nígbà tí a gbé abirùn wá síwájú rẹ oní ọmọkùnrin adárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Dáríjì wọn. Kó ṣàánú fún wọn. Forgive us and heal us. Kó Have sì mú wọn mercy lára dá. and heal us. Lórúkọ Jésù Kristi Olúwa In wa. the name of the Lord Jesus. Ẹ wò mí níbí báyìí. Look up here. Hallelujah. Amen. Àdúrà kan ni màá tún lé ní sí wàá gbàdúrà bí o gbàdúrà rí. Another prayer point will be given now, and you pray as if you never prayed in your life. Nísìnyí kó wo títóbi Jésù Kristi. Now that you are seeing and the might of Jesus, Máa wo títóbi ìṣòro rẹ. don't see the magnitude of your problem Má jẹ́ kí again. ẹ̀mí iyèméjì kó wọnú ayé rẹ. Don't allow problem to infiltrate into Bí your a ti wà life. níhìn-ín, As you are here, ìṣòro ọ̀tọ̀ọ̀tọ̀ la ní. we have different problems. Ẹlòmíì ń wá ọkọ. Some are looking for Ẹlòmíì ń wá husbands. ọmọ. Some want children. Ẹlòmíì ò gbọ́ràn. Some are deaf. Ẹlòmíì ò lè sọ̀rọ̀. Some are dumb. Ẹlòmíì ò ríran. Some are blind. Ẹlòmíì ò lè rìn. Some cannot walk. Ẹlòmíì ní fibram. Some are having fibroids. Ẹlòmíì ní kiss. Some Onírúurú àìsàn with ló wà níbí diverse lálẹ́ kind yìí. of problems. But Jésù mi ló ń ṣe gbogbo òun ṣe dọ́kọ̀ But gbogbo òun ṣe ló jẹ́. My Jesus is the one who can do everything. Kò sí bí ìṣòro rẹ ti pọ̀ tó tí ò lè mú kúrò. And there's no way he cannot take your problems away. Kò sì sí bó ṣe kéré jù tí ò ní And- lè jáde. And however minute, he has the power Wàá wá to heal gbóhùn you. sókè báyìí. You raise your voice. Ní orúkọ Jésù In Kristi. the name of Ìwọ Jesus. ìṣòro báyìí tó wà níbi báyìí fún mi. You particular problem at a particular Lálẹ́ point. yìí. Tonight, Lórúkọ Jésù. in the name of Ọ̀yà Jesus, jáde. I command you to go out. Ibi tí ìṣòro yẹn wà fún ọ. Just tell him the prayer, Wàá the praise. pàṣẹ fún ọ ní ẹ̀yin iṣẹ́ ọwọ́ mi. Ẹ The- pàṣẹ fún mi. Just
command him. Wà ní ó yá jáde kó lára mi. And you tell that Jésù, problem to jáde go. kó lẹ́sẹ̀ mi, jáde kó lójú From mi, my jáde feet, kó létí mi. from my eye, from Tí ó my bá jẹ́ leg. pé àwọn adití ló wà lọ́dọ̀ wọn sọ fún Jésù pé gbogbo àwọn adití wọ̀nyí sẹ̀. And if you are with those people who are jáde deaf, kó lára tell wọn. them, Ó di jáde. all the deaf and Ó dumb yá people, ẹgbẹ́ go out in the name of Jesus. Pàṣẹ fún un lórúkọ Jésù kó jáde. Jésù Kristi Olúwa wa. Bí a ti ń kọrin lọ. As we sing this song. Ìwọ tó ní àìsàn kan lára kí mi ò ní orí fọ́ ẹ, inú run ẹ, ìgbàwọ̀ ẹ, ìwọ dúró ṣàyẹ̀ ṣùgbọ́n o ò lè rìn, o ò gbọ́ràn, o ò ríran, àbí àbùkù kan wà lára ẹ. Ẹ jẹ́ kí àwọn yẹn kó jáde wá síwájú báyìí nísinsìnyí. I'm not talking about headache or whatever. You cannot walk, you cannot see, you cannot talk, you cannot hear. The people in such categories should come out. All others should please wait. Ayára dìde iṣẹ́ ìyanu kó fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu kó fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. Ayára dìde. Dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Òkú ọ̀sọ̀rọ̀. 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 Ayára dìde. Ayára dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Dìde iṣẹ́ ìyanu yóò fara hàn. Òkú ọ̀sọ̀rọ̀ ayára dìde. Ẹ kí hallelujah. Ibikíbi tí o gbé wà nísinsìnyí, Wherever you are now, mo tún fún ẹ ní ìṣẹ́jú kan. I give you a minute more. Fúnra rẹ nísìn, Yourself. lọ sọ fún Jésù. Tell Jesus. Kí ló fẹ́ kí Jésù kó ṣe fún ọ? What is it that you want Jesus to do for you? Je te donne une minute.
Dis à Jésus What ce que tu exactly veux qu'il fasse pour toi. you want Jesus to Que do. veux-tu que Jésus fasse For pour you. toi? Devant ton écran, Tell him. rassemblez maintenant les malades. Tell Jesus. Dis à Jésus, He can do que it. veux-tu qu'il fasse pour Tell toi? him. Commence à prier maintenant. Yes. Dis à Jésus, He can do it. il est proche de toi. He can do Jésù wà lọ́dọ̀ rẹ. everything. Jesus Ó is with súnmọ́ rẹ ju aṣọ tó wà lára ẹ lọ. you. Nearer than you Yes, than who the are clothes you are níbẹ̀ yẹn? wearing. Jesus is Sọ here. fún Jésù. Tell Jesus. Kí ló ń fẹ́ kó ṣe fún ọ? What do you want him to do Sọ for fún you? Jésù Kristi. Tell Jesus. Sọ fún Jésù. Tell Jesus. Jésù Kristi Olúwa wa. Ó rábàbà kún bárabà ṣèké. Àkókò náà dé. This is the time. Mo fẹ́ ké pe agbára tó ń ṣiṣẹ́ ìyanu tó ń bẹ ní orúkọ Jésù Kristi olùkọ́ mi. I want to invoke the wonder working power in the name of Jesus, my Lord. Wo bí ìṣòro rẹ wà kó tó wá síbí yìí. Imagine the magnitude of your problem, the level of your problem before you got here. Lẹ́yìn àdúrà mi, And after the prayers, wàá mú ìgbàgbọ́ rẹ wá sínú iṣẹ́. you activate your faith. Bó ti rí ìyàtọ̀ kékeré báyìí. The moment you set any change, Sáré wá kó wá jẹ́rìí sí agbára Ọlọ́run. come up here and give testimony to the power of God. Bẹ́ẹ̀ni ìyá náà yóò máa tẹ̀sọ́ nínú ayé And rẹ̀. so the miracle will continue in your Ẹ life. jẹ́ ń sọ fún yín, And let me tell you, bí mo ti ń sọ fún yín báyìí. as I am telling you now, Ìyanu Ọlọ́run ti ń ṣẹlẹ̀ láàrin wa báyìí. the miracle is already happening. Tí ẹlòmíràn yóò farahàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Other people's own will be manifest right now. Gbọ́ mi dáadáa. Listen to me and Tí listen well. ẹlòmíràn yóò farahàn nígbà tó bá ń lọlé. Some people's own will come to manifestation on their way home. Ìyanu tí ẹlòmíràn yóò farahàn nígbà tó bá sùn. And some people will feel their own when they are sleeping. Ìyanu yóò máa ṣẹlẹ̀ títí di alẹ́ ọ̀la. Miracles will happen from now till tomorrow evening. Hallelujah. Amen. Ìyanu náà yóò máa ṣẹlẹ̀ lọ. It will continue like that. Ṣùgbọ́n sapá láti jẹ́rìí fún ẹnìkan ohun tí Jésù ṣe fún ọ. But ensure you give testimony to at least one person of what the Lord Jesus has done for you. Tani yóò jẹ́ number one tí yóò jẹ́rìí lálẹ́ yìí? And who's going to be number one? Tani number testifier? one? Who is going to be the number one? Tani Jésù yóò testifier? kọ́kọ́ fọwọ́ kàn? Who will Jesus Tani yóò touch? jẹ́ number one? Who is going to be the number one? Hallelujah. Nígbà tí Jésù bá ṣe nǹkan fún ọ, And when Jesus does it for you, tó o bá tẹ̀lé láàyè láti jẹ́rìí níbí yìí, even if you cannot come up here to testify, jẹ́rìí fún ẹnìkan, tell someone. sọ fún ẹnìkan lẹ́sẹ̀kẹsẹ̀, Tell someone tó sọ fún immediately. ẹnìkan, Tell another bó ti ń person. jáde lọ, As you are going, sọ fún ẹnìkan tell another ohun tí person Jésù ṣe fún ọ. what Jesus has done for you. Hallelujah. Amen. Mo fẹ́ gbàdúrà I báyìí. want to pray now. Mo fẹ́ gbàdúrà. I want to pray. Hallelujah. Amen. Lẹ́yìn àdúrà mi, And after the prayer, ẹ̀yin akọrin, choir, ẹ kọrin, akotuniri wọn mọ́ o ti. you will sing that song. Hallelujah. Amen. Ọba yìí ìyókò yẹ ọ́ alágbára ọkọ ẹ múra sílẹ̀ yóò ru ìbànújẹ́ rẹ lọ. He will take your sorrows away. Ó ní torí wọn mọ́. Gbogbo àwọn tó ní àìsàn lára náwó rẹ sókè níbi tí ó gbé wà. Lord, everyone who is sick, raise his hand wherever you are. Mo ya ọwọ́ náà sí mímọ́ lórúkọ Jésù. I sanctify the hand in the name of Jesus. Gbé ọwọ́ náà lé ibi tí àìsàn rẹ gbé wà. Place the hand wherever you have the Bí ailment. mo ti ń gbàdúrà, As I'm praying, afẹ́fẹ́ kan yóò fẹ́ sí ọ lára. a particular wind will blow Àìsàn yóò on sì you, pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. and the sickness will disappear, Etí rẹ̀ á sì ṣí. and your ears will open, Ahọ́n rẹ̀ á tú. and your tongue will Ọ̀pọ̀ set ojú rẹ̀ yóò loose, yè. Ọ̀pọ̀ ojú rẹ̀ tó ti kú yóò yè. and your eyes will open. Gbogbo ohun tó kú ní ẹsẹ̀ ní apá rẹ̀ yóò gba ìyè. Every muscle in your hands and feet will receive life. Ẹ ṣe àmì bí mo ti ń gbàdúrà. Say amen as I pray. Ẹ̀yin tí ò ní àìsàn lára ẹ tẹ́ ọwọ́ yín sílẹ̀. You who are not sick, put down your Ṣe hands àmì bí mo ti ń gbàdúrà. and say amen. as Lẹ́yìn I àdúrà pray. mi, After the prayer,
ṣe ohun tí o lè ṣe tẹ́lẹ̀. Do what you could not do. Sáré wá jẹ́rìí ohun tí Ọlọ́run ṣe And fún come ọ. here to testify to the power of God. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi ti Nazareth. Olùkọ́ mi Jésù Kristi. Ní orúkọ rẹ ni mo dúró lálẹ́ yìí. Mo jẹ́rìí sí agbára rẹ. Olùkọ́ mi dá mi lóhùn. Jésù Kristi. Mo gbàdúrà ọ̀run kó fàya. Ìrí ìyanu láti rí tẹ́lẹ̀ lálẹ́ yìí jẹ́ kí òjò ìyanu kó rọ̀. Amen. Bí mo ti ń wí lọ́wọ́lọ́wọ́ báyìí òjò ìyanu máa rọ̀ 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 máa rọ̀. Amen. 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 Para baba kumba kora bakora bashekere. Kuri bubu kumba kora barabasheka. Rubi di kambo kora basheka. Bau kumba kuri bukora. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. Lórúkọ Jésù Olúwa wa. Mo gbàdúrà báyìí. Gbogbo agbára kágbára tó ti sọ àwọn ènìyàn ẹ̀dẹ̀rú. Agbára tí oṣó, agbára tí àjẹ́, agbára tí àṣàsí, agbára tí ègún, ẹgbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù Kristi ẹ jáde kó lára wọn. Amen. Gbogbo àìsàn, gbogbo àrùn tó ń bẹ lára, tó ń bẹ nínú, tó ń bẹ lórí, tó ń bẹ níbikíbi ní àgọ́ ara. Láti orí títí dé àtẹ́lẹsẹ̀ gbogbo ẹ̀yà àbùkù èyí tó wà lára àwọn ènìyàn wọ̀nyí àbùkẹ́ èyí tó wà láyà gọ̀rọ̀gọ̀ tó wà lọ́fun gbogbo ibi tó wúwo lásẹ̀ ẹsẹ̀ tó wúwo apá tó wúwo gbogbo ẹsẹ̀ tó ti kú gbogbo okùn ojú tó ti kú gbogbo ahọ́n tó ti di ẹgbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù ẹ̀yà ẹ̀tàdí báyìí. Amen. Gbogbo àìsàn káìsàn Lórúkọ Jésù. tó wà lára ọkùnrin lára obìnrin Lórúkọ Jésù. orísun ẹ̀jẹ̀ ni ọkùnrin ká wà níbi tó bá fẹ́ tọ̀ báyìí ẹ̀jẹ̀ nìkan ló ń tọ̀ láti sísìn lọ lórúkọ Jésù lọ mú ọ lára dá. Amen. Obìnrin tó ní orísun ẹ̀jẹ̀ lórúkọ Jésù la wò ó sàn. Amen. Ẹni tó ní bí ẹ̀jẹ̀ lára tó ń ba ara ẹ̀ jẹ́ gbogbo ẹ̀ pátá kó jiná dànù. Amen. Mo wá gbàdúrà gbogbo àìsàn tó ń bẹ lórí lójú lọ́fun lẹ́nu létí lọ́fun láyà nínú lẹ́sẹ̀ ní eruku gbogbo àìsàn káìsàn ẹkẹrù yín èyí tó ń bẹ lára ọkùnrin lára obìnrin lára ọmọdé lára àgbàlókù ẹ jáde. Amen. Lórúkọ Jésù ẹ jáde. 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 Ẹ jáde lọ. Ó yá ẹ lọ sínú òkun nísinsìnyí. Mo dúró ní orúkọ Jésù Kristi olùkọ́ mi. Mo mú yín lára dá. Lórúkọ Jésù Kristi ẹ gba ìwòsàn. Amen. Mo pàṣẹ lórúkọ Jésù afọ́jú kó lajú kó ríran. Amen. Adití kó gbọ́rọ̀. Amen. Odi kó sọ̀rọ̀. Amen. Arọ dìde kó o sì máa rìn. Amen. Rábàbà kó ń bá kóra. Gbogbo ohun tó kú ní àgọ́ ara rẹ̀ kó gbá ìyè. Obìnrin kan wà níbí ó ti fi ọkọ nísìnyí ó ti tó ọdún 12 ẹ̀mí ọdún 15. Lálẹ́ yìí
inú kúkú rẹ kó gba ìyè báyìí. bó ti ń lọ lẹ́yìn ìpàdé yìí kó lóyún. fi inú rẹ ṣoyún. fẹ̀yìn rẹ pọnmọ́. ọdún tó ń bọ̀ wá jẹ́rìí sí agbára Ọlọ́run. mo gbàdúrà lórúkọ Jésù Kristi. ìwọ tí wọ́n ní kò ní lọ́kọ bó ti ń lọ tí ọdún yìí tó parí wọ́n san dáórì fún ọ. mo gbàdúrà báyìí gbogbo ohun tó tàbí pé kò ṣeé ṣe nínú ayáwó Olúwa jẹ́ kó ṣeé ṣe. kó ṣeé ṣe. ṣeé ṣe. ṣeé ṣe. ṣeé ṣe. bẹ́ẹ̀ ni kó rí. nísìnyí mo tú ọ sílẹ̀. ìwọ tí ọ̀tá ti dè ìwọ tí ò kì í sùn lóru lórúkọ Jésù láti olùkọ́ bẹ̀rẹ̀ sí sùn lóru. ìwọ tó ń tọ̀ sílé ò ní tọ̀ sílé mọ́. mo dúró nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo mú ìláradá lórúkọ Jésù ẹgbẹ́ ìmúláradá yín. mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù Kristi nítorí pé o gbọ́ àdúrà mi o sì mú ọ láradá ògo ní forúkọ rẹ. Jésù Olúwa wa. gbé ọwọ́ rẹ sókè dúpẹ́ lọ́wọ́ Jésù dúpẹ́. Raise your two hands and give thanks to Jesus.